Àjọkẹ́, Àdùnní, pé mo máa ń sọ fún yín lójoojúmọ́ wípé kẹ́ ẹ bọ̀wọ̀ fágbà. Ó bá jẹ́ ìjọ́kọ̀ṣo lẹni náà bá gbà lérí fún yín, ẹ máa fún ní respect. Kò bá àtẹ̀jẹ́ wípé ẹ jù ú lọ ka ẹ̀yin, ẹ máa fún ní respect. Ẹ má ya ọmọ ọlọ́ngọ̀ o. Àjọkẹ́. Ìyá Àjọkẹ́. Ẹ máa lọ ń tán náà, ẹ gbọ́. Àjọkẹ́. Ìyá Àjọkẹ́, ó ti tó yá. Ó ti yá rìn, mo ti ń lọ Èkó. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe tiwa, bá ti lọ́sẹ̀ yìí lẹ́sọ̀, ó lè jẹ́ ọ̀sẹ̀ kàkà bí ó pẹ́ jù. Ọjọ́ 6 má ti dé. Ṣàdúrà mi kí n ta kí n tètè dé. Ṣé Èkó máa ń lọ Èkó gbà? A máa ń lọ fọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan àbọ̀ náà. Ṣé òun ló tó ń lọ sẹ́yìn? Ó ní pé pé ọjà náà bá ti yá gbà bẹ́ẹ̀ la fún má tètè dé. Bí o bá lọ, kò ní sí nìkan yín máa ń jẹ. Àjọkẹ́, èmi àti ọmọdé wọn télà máa wà náà lílo máa lọ fún pọ̀sẹ̀ kan. Mi lè pàrọ̀ fẹ́ lílọ yóò máa ń lọ náà. Ló bá lọ mi tẹ iná mi ń dùn. Ìbí kọ́ wá ìsàn náà là àti káfílẹ̀ máa rọwọ́ mú lọ inú ẹ̀ náà là. Tó àlà ẹ lọ wá. Ẹ ṣàdúrà fún wa káàtà. Ń dà, jẹ́ wá. Báyọ̀ Àjọkẹ́, àbí kò dùn mọ́ yín nínú àbí iná tó ń bí yín rẹ̀. Irọ́ kí màá ṣe gbà, kò jáde sẹ́yìn ló ti ń lọ ọjà náà. Ẹ máa lọ. Ọ̀dà mo ti gbọ́. Ọ̀dà. Hello. Ó ti lọ, ìyàwó mi ó ti tó lọ Èkó ìpè máa ń lọ. Ọ̀sẹ̀ kan ní máa ṣe lọ́tẹ̀ yìí tó mú un yá máa ṣe sẹ́yìn. Ẹ tètè wá. Gbẹ̀ẹ́n bó tẹ̀ jẹ́ ọjọ́ 5 bẹ̀rẹ̀ ẹ lò lọ́dọ̀ mi. Ọ̀sẹ̀ kan ní máa ṣe fọkànbalẹ̀ ló bá ti dé máa fún ẹ lówó. Ẹ lọjà, ẹ ṣeun, á jẹun, á ti fàájì. Tẹ̀bí òwò lòun mọ̀ ń ṣe. Kó máa ṣe, á sì máa ṣe tiwa lọ́tọ̀. Ẹ gbọ́. Ọ̀dà. Máa fún ẹ lówó kẹ̀kẹ́ ló bá ti dé. Ọ̀dà tó tààrẹ. Bàbá, tí òun yẹn ń ṣe ṣó sì dá ṣá? Tí òun yẹn ń ṣe ṣó dá? Màmá bá ti dágbére páwọn ń lè kó bẹ́ẹ̀ ìgbà yẹn lẹ má pè ya kan ń gbẹ̀nsẹ̀ yẹn tó ti pè ya náà. Ìyá náà dé wà bẹ̀ sí ní wàá ṣe púpọ̀ òun ló bí wa. Gbogbo bí mọ̀mọ́ òun wà lọ, gbogbo bẹ́ẹ̀ ni mọ́ máa wà lọ. Tí òun yẹn ń ṣe ṣó dá? Òun yẹn ń ṣe ó dá. Ìsẹ́yìn ṣé àpẹ́ẹ̀lì yé mo gbà ara wọn yá máa ń sọ rẹ̀ ibi yóò fófó ibi tí máa ń bá yín lọ rẹ̀ èmi ń gbà pẹ́ẹ̀lì, èmi bàbá rẹ̀ ń gbà pẹ́ẹ̀lì, ìwẹ́ ti gbọ́ yẹn sẹ́yìn á fún sọ̀rọ̀ mi kó yá fún yín kẹ́kọ̀ọ́ ra yín kó wájú mi bì. Hello, mọ̀mọ́, ẹ gbàgbé owó yín ṣe ìkí aṣọ, owó gẹ̀ẹ́sì ẹ̀ ṣẹ́nu. Má làwọn ní kí aṣọ yín sẹ́yìn, má làwọn ní yẹn, mi bọ̀. Pàpá, Ọlọ́run mú yín, mọ̀mọ́ ti pè mí sí aṣọ pé àwọn gbàgbé owó tàwọn ṣe ìkí aṣọ. Bí wọ́n bá wálé sìn, bí wọ́n bá rí ọmọbìnrin náà ní àmọ́ yẹn máa sọ. Wọ́n bá ti kó náà lọ fún wọn sìn, máa sọ fún wọn pé máa ń gbáyà kan wálé, máa sọ fún wọn. Ọ̀dà ṣé ìtorí pé mo bú yín sẹ́yìn? Ọ̀dà má bínú Àjọkẹ́, má bínú ohun yóò máa ṣe ló bá ti rí mọ̀mọ́ rẹ̀ má sọ nǹkan fún. Lẹ bá ń gbọ́ kí má sọ nǹkan fún un. Àkọ́kọ́, ìtálẹ̀ yẹn mo máa ń lọ, ni mo máa ń dé yẹn máa ń nà mí, nínà mí mọ́. Èkejì, ìyá ẹ̀ máa ń gbé wálé, yé máa ń wá iṣẹ́ lọ, gbọ́dọ̀ tó rán mi iṣẹ́ mọ́. Ó lè máa rádùn ní iṣẹ́ o, bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ tó rán mi iṣẹ́ mọ́. Ẹ̀kẹta, bá ti béèrè owó kan lọ́wọ́ fún yín, ìyá máa fún mi. Ṣé torí pé kó má bàa sọ fún mọ̀mọ́ rẹ̀ pé ẹnìkan tó máa ń wálé bí ó bá ti lọ náà ló fún ká gbogbo yẹn sílẹ̀ ló bá jẹ́ ti yẹn. Ó dà, mo ti gbọ́. Kò ní tán síbẹ̀ o. Bí mi ń lọ ta lẹ́mìí sìn, bí bá ti lọ bá ti dé kí n bá ń jẹ sílẹ̀, ìyá yẹn máa ń gbé wálé, ó ti ṣe ń jẹ sílẹ̀ mi. Àdùnní, wá ká lọ. Ara àwọn yẹn máa ń sọ̀rọ̀ ẹ̀hún, ẹ wò pọ́mọ mi ń bá mi sọ̀rọ̀ gbà. Mo ti wá dẹni mi tó pọ́nra mi lé mọ́. Ọmọ yìí mo bí náà ẹ wò pé ń sọ̀rọ̀ mi gbà. Àmọ́ bàbá yóò bọ́ ti wọ́ra ẹ lẹ̀, kò sí ọmọ àwọ̀lẹ̀ náà ni. Hello mọ̀mọ́, ẹ wà ní Adégúnlẹ̀ mi.
ibẹ̀ tí máa ń gbọ́n tó náà wà bẹ̀ mo ti kówó náà dání mo ti ń bọ̀ àmọ́ bá ti débẹ̀ ọ̀rọ̀ wà yá máa sọ